Tabalo no ìwé Why My Love Belong to You. Àwa tá bá ti ní ìwé lọ́wọ́. Point 36 ńbẹ̀ ó sọ nípa duty obìnrin. Lára duty obìnrin ó ní the husband's respect. Ṣé rí ó ní tí ọkùnrin rí lára obìnrin kó tó sọ pé òun nífẹ̀ẹ́ rẹ̀. Ìkẹ̀kẹ̀ ní ó convince ẹ̀. Ó lè má jẹ́ wà gan. Ó lè má jowó. Ó lè má jẹ́ sìn gan. Ìkẹ̀kẹ̀ ní ó rí lára rẹ̀. Tó wá convince ẹ̀ tó fi sọ pé eléyìí ló gbúdọ̀ jẹ́ ìyàwó mi. Ìkẹ̀kẹ̀ ló convince ẹ̀ tó fi sọ pé eléyìí ló gbúdọ̀ jẹ́ obìnrin tí ó máa bímọ fún mi nínú ilé. Wàhálà tá a wá ní tọ́pọ̀lọpọ̀ obìnrin ní pàápàá jùlọ láyé ìsìn ó ní pé gbogbo tọkùnrin rí lára wọn tí wọ́n fi fẹ́ wọn ti gbàgbé rẹ̀ wọ́n á gbé pamọ́. Ó lè jẹ́ pé ìmúra ìlọkùnrin rí lára obìnrin pé mo tiẹ̀ láìkì bó ṣe máa múra eléyìí yẹ níyàwó onúlé. Ìgbó ti wá díyàwó onúlé ó ti fi múra pamọ́. Ó ní ta ló tún wò mí ń ta ṣe bí torí ọkọ tí mo ti torí ẹ múra náà ló ti fẹ́ mi sílé yìí. Nítorí lára rẹ ló ti sọnù. Kódé ó lè jẹ́ pé ẹ̀sìn tóbìnrin sì gbé ọmọ yìí ní sin ọlọ́mọ báyìí bóbìnrin bá ń sin ọlọ́mọ báyìí yóò lè sin ọkọ rẹ̀. Ó sì torí rẹ̀ fẹ́ ọ fẹ́ ọ dénú lé tán ọ ti gbàgbé. Lára tí mo ń fa wàhálà nù. Lára tókùnrin máa ń rí lára obìnrin òní topic tá a mú yìí. The husband's respect máa ka nǹkan méje kan fún yín tó yẹ pé àfojú kéré púpọ̀ pàápàá jùlọ obìnrin ó sì mọ́mọ́ láyà ọkùnrin jù. Àkọ́kọ́ ń bẹ̀ kọkùnrin ó máa bínú kóbìnrin ó máa interrupt ẹ̀ wàhálà ni ọkùnrin mi ò fẹ́ bẹ́ẹ̀. Kọ́kọ́ tó sọ̀kan ìyàwó ti sọ mẹ́ta baba Sheikh Adam rahimahullahu ọlọ́mọba akẹ́wà bá ọlọ́mọba gẹ̀ wọ́n mo ti kà á ṣáájú lára ń tá àgùrọ̀ wò mọ́bìnrin láka tó fẹ́ ni. Wọ́n lóbìnrin tí máa ń jágbe mọ́kọ rẹ̀ ajá ló fi wàjọ baba Sheikh Adam ní àgùrọ̀ fẹ́ ajá àgùrọ̀ fẹ́ ìdò bẹ́ẹ̀ àrẹ̀gùrọ̀ fẹ́ àṣà. Wọ́n ní tàlájà ajá lóbìnrin tí bá ń gbó mọ́kọ rẹ̀ kọ́kọ́ tó wí kẹ̀yàwó ti wí mẹ́jọ. Wọ́n ní irú obìnrin bẹ́ẹ̀ kò ní bá bímọ alálùbáríkà. Ẹlẹ́ẹ̀kejì ó ń lejò paramọ́lẹ̀. Níbi lọ́hùn gbogbo ayé ló mọ̀ léèyàn dáadáa àmọ́ tó bá kun àtọkọ nínú ilé fìtínà tí ń fojú ọkọ rí bá wà zábá bọ́kọ bá fẹjọ́ rẹ̀ sùn ó lò ti ní àṣejù pé ṣe bí ìyàwó rẹ̀ náà ní tá à ń fi ọlá rẹ̀ tọrọ. Ẹlẹ́ẹ̀kẹta làṣà obìnrin tí ègbélé àṣà alátagbà báṣà bá lọ sókè lálálálá ará àdúgbò kínní kejì á máa rí ibi ẹ̀ bá fẹ́ lẹ́mọ̀ sọ obìnrin sọ́dọ̀ ẹ̀ kó máa sọ. Mọ́ ìtarọ́tì ọkọ rẹ̀ ọkọ tí sọ̀rọ̀ ju ẹyọ kan lọ ọtí wí mẹ́fà ọkọ tí sọ̀rọ̀ ju ẹyọ kan lọ ọtí wí mẹ́fà ọtí wí méje fún kílódé. Ìmọ̀ ń jẹ́ kí ọkùnrin ó kórìíra obìnrin. Ẹlẹ́ẹ̀kejì mẹ́ gbogbo tá à ń pè ní tó so mọ́ ká tẹríba fún ọkọ ẹ mẹ́jà sọnù. Àtàrí tó fi dé pé ìwà àtọkọ rẹ̀ jáde. Àwọn alákọ̀wé àwọn ò ní woman first rárá o woman ló yẹ kó taari ọkọ síwájú pé ìwọ la dé orí mi torí pé Al-Qur'an sọ wípé ar-rijalu qawwamuna 'ala an-nisa a fi ọkùnrin ṣe olórí lórí obìnrin. The father is the head of the family. Ó fẹ́ ṣílẹ̀kùn fọ́kọ rẹ̀ respect ọkọ rẹ̀ jẹ́ kó rí pé ìwà tẹríba ń bẹ lára rẹ̀ ara tọkùnrin mi rí nítorí ìfẹ́ obìnrin. Ẹlẹ́ẹ̀kẹta mẹ́ lójú àlejò jálejò ó mọ̀ wípé ó bẹ̀rù ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ ńlẹ́ bá mọ̀ jálejò náà mọ̀ wípé ó bẹ̀rù ọkọ rẹ̀ ó nífẹ̀ẹ́ rẹ̀ tó wọ́n fi bẹ̀rù tì í. Àlejò wá dé ọkọ rẹ̀ jókòó wọ́n náà sáré lọ sí àpọ́nlé àlejò ọkọ pè ọ ti respect ẹ̀ ọ tẹríba fún lójú àlejò. Àlejò náà yóò mọ̀ wò pé la ilaha illallah àgbákò oríire ni wọ́n ṣe pẹ̀lú obìnrin tó fẹ́ yìí. Bálejò bá tún lọ tán má déwọ́ respect nkù kó má di pé mo mọ̀ kẹ́ pọ́n lé lójú ọ̀rẹ́ rẹ ni tó bá gbégbóná ń gbégbóná fún ọ bọ́ bá yọ ọ̀rẹ́ báyìí wèmí náà yọrin ni o. Àwọn obìnrin kan nu orin táwọn máa ń kọnu bọ́kọ̀ bá yọ ọ̀rẹ́ máa yọrin bọ́kọ̀ bá yọ ọ̀rẹ́ máa yọrin o wéré ló lè bá wéré gbé bọ́kọ̀ bá yọ ọ̀rẹ́ máa yọrin. Má doyè obìnrin bẹ́ẹ̀ má doyè obìnrin bẹ́ẹ̀ obìnrin tó máa ń ṣe bẹ́ẹ̀ kò ní bímọ alálùbáríkà. Respect ọkọ rẹ níwájú àlejò respect ẹ nígbà tí o bá sálejò mẹ inú ọkọ náà mọ dùn yí pé èmi lọ́lọ́run ṣe léyìí fún. Eléyìí tó tún tẹ̀lé máa yìn
máa yin ọkọ rẹ ní gbogbo ìgbà. La ilaha illallah. Àwọn bàbá wa láyé ìjọ tí wọ́n bá fún ìyàwó wọn ní tọrọ, tí wọ́n bá fún kọ́bọ̀ pé ẹ fi dáná ọbẹ̀ nínú ilé, tó bá tún wá di ìdájíjọ́ kejì, la ilaha illallah, ìyàwó wa lọ kólẹ̀ fún àwọn bàbá yìí ọbẹ̀ tí wọ́n jọ jẹ, ojúṣe rẹ̀ ni ó pé ó tiẹ̀ sí ojúṣe rẹ̀, wọ́n wà lọ kólẹ̀ fún ọkọ wọn, wọ́n wà máa kí lóríkì mẹ́sàn-án mẹ́wàá wípé ó ṣe àná kò jẹ́ bí ó pa wọn. Obìnrin mélòó ló morú kí ọkọ rẹ̀ mọ́ lónìí? Obìnrin mélòó ní kí ọkọ rẹ̀ mọ́ láyé ìsìn? And which is not supposed to be. Oríkì yìí ìmọ̀ ń jẹ́ kó rí èyí ó wú kọ́ kí ọkọ rẹ̀ kọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àwọn akẹ́kẹ́ ṣe bẹ́ẹ̀ tọ́ rẹ̀ ni ó gbúdọ̀ ṣe náà, tí ò bá ṣe sọ̀ ní wí ni ó wá ṣe kò yẹ kọ́ yìn. Kò easy náà, ẹ̀yin náà ṣiṣẹ́ ẹ lọ sọ́tọ̀ ẹ lọ sọ́sẹ̀ wo bó ṣe ń rí. Eléyìí tó tún tẹ̀lé, máa yin ọkọ rẹ lójú àwọn ọmọ rẹ tó wá jẹ́ káwọn ọmọ náà tó máa rẹ̀spẹ́tì bàbá wọn. Èyí ló wá káyé ní ìsìn, ó kọ burúkú lóbìnrin ń pe ọkùnrin lójú àwọn ọmọ rẹ̀. Dádì mi ń kọ́ alẹ́ lórí burúkú rẹ ti jáde, sólè jẹ́ lórí burúkú kọ́ fẹ́. Nígbà bá abẹ́ ọmọ náà léèrè nílé ìwé, what is your name? Àní olórí burúkú sọ́ọ̀lù, because olórí burúkú ló mọ bàbá rẹ̀ sí. Ẹjọ́ torí Ọlọ́run ẹ̀yin yá wa, ara tí ìmọ̀ ń fa rẹ̀ tí foundation bá dẹ̀ ti dàrú, gbogbo ilé tá a bá fẹ́ kó sórí rẹ̀ náà wò ni. Your foundation, the pillar of your house is your husband. You need to respect him. You need to be with him. You need to praise him. You need it. Ọkọ wa lọ bí iṣẹ́, ìwọ̀n darí bọ̀. Whatever ojú tó ọkọ bá ń gbé bọ̀, ìwọ fẹ̀rín pàdé rẹ̀, fọ̀yàyà pàdé rẹ̀, fi nǹkan tó dà pàdé rẹ̀. Wọ́n rí pé gbogbo ìbànújẹ́ tí ń bẹ lára rẹ̀ nígbà tó wà ní ibi iṣẹ́ yẹn tó gbédélé yóò dẹ̀ reduce nítorí tó ti fi pàdé rẹ̀. Ẹni tí iṣẹ́ wa lọ déédéé fún tó ń banújẹ́ bọ̀ wá sílé láti ọ́fíìsì tó fi èpè pàdé rẹ̀, dákun ṣé wàá lò di méjì? Ẹ wá lọ́kùnrin tètè kú, bó lọ́kùnrin ṣe ní tètè kú bí eyín. Nígbà ronú bá pọ̀ yóò já okùn ẹ̀mí. So obìnrin tó wọ́n fẹ́ jèrè ọmọ rẹ̀, you need to respect your husband, full respect, full regard. Kò dẹ̀ praise ẹ̀. Wọ́n ní kúṣẹ́ ní mórí sẹ́yà, ẹni tí òjò lélẹ̀ tí òjò ṣòfò tó jẹ́ kó wà responsible tó yẹ ká yóò máa respect rẹ̀, ìlọ ti fẹ́ fi wà lè dànù yìí o. Ó dọ̀wọ́ yín o.